Àjọkẹ́ aya Tajudeen ní Ajímátì, okú ọdún ayọ̀ wọ̀ sọ́dẹ̀. Ọ̀rẹ́ tó mọyì rẹ̀ ló rán mi sí ọ. Alájà Umu wa ní ọ̀rẹ́ rere. Àdùkẹ́ ọ̀rẹ́ rẹ̀ ló ní kí n máa kí ọ. Aya Ismail Adélakí Àdùnbárìn, olórẹ́ mi àtàtà wá ṣọ̀pọ̀ ọdún. Àjọkẹ́ ọkọ àjọ̀dún orí kádùn. Ọmọ lọ́jọ́ bí òní ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Elédùmarè. Ọ̀rẹ́ tó mọyì rẹ̀ ló gbé mi débí lónìí o. Alhaja Umu wa ní ló ní wá ṣe léyìí fún ọ. Aya Ismail Adélakí ló ní wá bóun kálábàárì òun. Àdùkẹ́ ló ní wá kọ́rẹ́ aláìṣẹ̀tàn ó ní wá bóun kí koríko sùn òun. Àjọkẹ́ Badmus ọdún ìgbéga lọ́dún èyí fún ọ. Aya Tajudeen ní Ajímátì ó. Ọdún yìí gbóhùn rere ṣe ni. Àdùkẹ́ ní ń bá ọdún pẹ́ lọ́wọ́ Elédùn àpọ́dún yìí bá ọ láàyè o. Ó bá ọ láàyè, ó tún bá ọ lálàáfíà ara. Àrùndínláàádọ́ta ọdún lórí òkè èèpẹ̀ Elédùn á máa dúpẹ́. Àsìkò ojúlọ́nà ọjọ́ ìbí ọmọ rẹ̀ Rafiu níwòyí ọ̀la. Rafiu á dàgbà á dògbò, á sì gbóhùn rere ṣe nílé ayé. Ọpọlọ rẹ̀ ò ní dọ̀bà lọ́lá Ọlọ́run. Ọjọ́ iwájú rẹ̀ yóò dára, ọ̀la rẹ̀ yóò sì sunwọ̀n. Ibi gíga láyé rẹ̀ lọ́lá Ọlọ́run. Ọmọ Badmus ọ̀rẹ́ rẹ̀ ní kí ọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ló pẹ̀lẹ́ o. Eré ọ̀hún wá dilé àwọn bàbá tirẹ̀ lẹ́ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìwọ lọmọ ajẹgbíyó, ọmọ ajẹgbíyó fi karahun fọ́rí mu. Ìwọ lọmọ agbọ́n sásá ogun máma sá o. Ìwọ lọmọ agbọ́n yaya máya. Ìbàdàn ìlú òjò, Ìbàdàn ìlú Àjàyí, Ìbàdàn ìlú Ìbíkúnlé, Ìbàdàn ìlú Ògúnmọ́lá. Olódògbò kẹ̀rí lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré o. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Ìbàdàn ọmọkúre bèrè kí o tó wọ̀. Bó ti ń gbónílé bẹ́ẹ̀ ni gbàlejò. Ẹlẹ́yẹlé lomi títẹ̀rù tọmọ láyé pọ̀ wọ́n mú. Àṣejìrẹ́ lomi abúmúbúwẹ̀. Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́n rárá. A kì í wáyé ká má lárùn kankan. Ìjà gbòòrò lárùn Ìbàdàn. Aya Tajudeen ní Ajímátì nílùú Ìlọrin. Èrè ọ̀hún wá dilé ọkọ tó fẹ́ ọ láya gẹ́gẹ́ bọ́ọ̀rẹ́ rẹ̀ ti fi rán mi. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà. Ilé aya wọn nílọrin Àfọ̀njá ẹnu dùn jù yọ tí ń jẹ mọ́rílé wá. Ìlú tóbi tó yẹn wọn ò léegun, ẹṣin léegun lé wọn àkọ́kọ́ lóró bẹ́ẹ̀. Ọmọ kóró ṣá òkú gbàjà sáwọ́tún a máa yọ lọ́sì. Àwọn kan rẹ̀ lọ́ máa kéwú gbẹ̀rú o. Àwọn lọ́ máa ṣàdúrà gbọ́rẹ̀. Ọmọ òpó kọ̀rọ̀ bíntí o. Ọmọ òpó gbọ̀ràn wọn ní akọjú rẹ̀ síná. Iná gbọ̀ràn wọn ní akọjú rẹ̀ sómi. Omi ò gbọ̀ràn wọn ní àfikún ọtí tó burú. Ọtí tó burú ò gbọ̀ràn wọn ní afọ́mọ tó lè mu. Ọmọ wo ló lè lòdì Ọ̀yọ́ lé ọkọ tó fẹ́ ọ láya. Ẹ̀rí Àfọ̀njá ò gbọ̀ràn wọn kọjú ọmọ mọ́rílé wá sóògùn. Ogun náà l'Àfọ̀njá lọ tí ó padà wálé. Tó fi wá lọ tẹ̀lú Ìlọrin dó. Àjọkẹ́ ọmọ lọ́jọ́ bí òní o. Àdùkẹ́ ọ̀rẹ́ rẹ̀ ló yàtọ̀ gédéǹgbé yìí. Wọ́n gangan ni wọ́n. Ó lọ nínú rẹ̀ ni ọ́. Olóore àìṣẹ̀tàn ni ọ́. Ó láfinú fẹ́ni ni ọ́. Ó ládùúbàrìn ni ọ́. Ó lò yàtọ̀ sáwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ó lò yàtọ̀ sáwọn ọ̀rẹ́ onílára. Ó lò yàtọ̀ sáwọn ọ̀rẹ́ abínú ẹni. Ó lọ́rẹ́ bí ọmọ yá ni ọ́. Ó lóníkẹ́ ni ọ́.
máa yọrí sí rere. Iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ o, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ, àìsàn òun ikú ò ní pín yín níyà rárá. Ọkọ rẹ ò ní dọ̀kọ lọ́kọ, àwọn ọmọ rẹ ò ní dọ̀mọ lọ́mọ, àjórẹ̀yìn ò wá nìkan, iwájú lọ́pẹ́ bíi ti ń rẹ sí, òní ìrẹ̀lẹ̀ lọ́lá Ọlọ́run ọba, gbogbo bí tó ti ń gbà yìí ò ní dẹni ẹ̀tẹ́. Ọ̀rẹ́ rẹ wá